Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Rọ́pò tó gẹ́ èmi iṣẹ́ ní ìkọ̀kọ̀ mọ́, ìbí kan ò jù bí. Bá a ṣe bẹ̀rù là bọ́mọ. Ẹni lóyún àtẹni bímọ fún ni, wọ́n ti kúrò lálẹ́ ẹni. Ìgbà wo ni má kú ò ní kú, ìgbà wo ni gbangba ò ní dẹkùn, ìgbà wo ni kedere ò ní bẹ̀wò. Lóòótọ́ ó sọ fún mi pé ìyàwó alárédè ni ìwọ àti Àkànkẹ́ jọ ṣe. Ẹ ti jọ múlẹ̀ pé o ò ní fẹ́yàwó mìíràn lé. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ lásán lè yún o. Èmi ò pa á ní dandan ní tèmi pé wọn ó gbòòká. Wíwù ló wù mí. Ọjà tí oyún bá ti wọ̀ ó ti di òkúta nù. Rọ́pò, mo ti di òkúta fún ọ o. Èyí tó gbé mi pamọ́ èyí tó gẹ́. Bí o ò bá lè dá ọ̀rọ̀ ara rẹ yanjú, a jẹ́ pé lójijì ló rí mi nílé yín tí n ó kẹrù dé. Ẹnu ya Rọ́pò fún ohun tí mo jí sọ yìí. Ara rẹ̀ ń gbọ̀n fún bí ìṣẹ́jú 5. Ètè òkè kò lè lù tìsàlẹ̀. Ó ń ronú lọ. Ó wo gbogbo ìgbà tí òun àti Àkànkẹ́ jọ ń wá ọmọ kiri. Ó ronú ìfẹ́ àtẹ̀yìnwá tí àwọn méjèèjì jọ ń pọ́n ara wọn lẹ́nu lá. Tó jẹ́ pé bí ọkọ ò bá ráya, yóò dúró dè kí àwọn jọ jẹun pọ̀. Kí ni ká ti pè yìí sí Olódùmarè? Túláàsì má ní òun fẹ́ bá mi jókòó. Mo ní kò sáyè. Ó mọ̀ ń tọ́ka sí góńgóri imú mi o. Bí Àkànkẹ́ bá wá lọ gbọ́ báyìí ńkọ́? Ọmọ yìí sì ti yarí kalẹ̀ bóun ò ní ṣẹ́yún. Báwo lójú ò ṣe ní tì mí báyìí? Kò pẹ́, Rọ́pò ṣọkọ ọkùnrin. Ó kóṣẹ́ sí Mojí lórí. Inú onítànwò náà dùn. Ó gbégẹṣin áyán. Mojí fèsì pé lóòótọ́ àròkàn ọ̀rọ̀ ní fa ikún àsundá. Ṣùgbọ́n yóò dára bí ohun ìkọ̀kọ̀ bá fi lè tètè hàn sí gbangba ju pé kí o wá lọ bá Àkànkẹ́ lójijì lọ. Nígbà tí o ronú pé kí n ṣẹ́yún, ṣó o fẹ́ ká hùwà apààyàn ni? Èmi ò lè pààyàn ní tèmi. Lóòótọ́ o ti bímọ sílé, o sì ti bímọ sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ èyí tí ó ṣọmọ fún ọ nínú ọmọ àwa méjèèjì. Kí kúkú ṣe wípé èmi náà ò rẹ́yẹ rí. Tọ̀kín rẹ ló yàtọ̀ láàrin ẹyẹ. Ní ti wíwù, o wù mí gan. Kò sóhun tó ò fi wù mí. Mo ṣàkókò mọ̀ pé o níyàwó nílé, o sì ti bímọ. Bó tilẹ̀ jẹ́ pé ìyá ọmọ kọ́kọ́ jẹ ẹ̀yin méjèèjì níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí ẹ tó wá bímọ lémọ. Síbẹ̀, ìfẹ́ rẹ wà lọ́kàn mi. Mo ti rí àwọn olówó tí wọ́n fi ọ̀kẹ́ àìmọye náírà bẹ̀ mí pé kí n fẹ́ wọn. Mo wá wo ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbin ló wà níbẹ̀. Bákan náà, mo rí àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọkùnrin tí wọ́n kó gbogbo owó oṣù wọn wá fún mi pé kí n yọ iye tó bá wù mí níbẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ wọn ò sí lọ́kàn mi rárá. Ṣé wọn náà mọ̀ pé amọ̀ra báyìí kò tíì pẹ́? Ṣùgbọ́n lọ́jọ́ tí mo kọ́kọ́ rí ọ, tí o ṣe olùdarí agbo ijó níbi ìgbéyàwó Tóyìn, tí ó dàbí pé wọ́n bí èdè mọ́ ọ ni, tí àwàdà tiẹ̀ yàtọ̀ sí ti àwọn aláwàdà kíkan, lọ́kàn mi ti fà sí ọ. Pàápàá bí o ṣe pè mí pé kí n bọ́ ọ mú ìgò ọtí ẹlẹ́rìndòdò kan wá lọ́dọ̀ ọkọ ìyàwó. Àfi bí ẹni pé ìwọ ló máa tán ìbànújẹ́ mi ni. Bí o ò fún mi lówó, ìfẹ́ rẹ ṣáà wà lọ́kàn mi ni. Bí o ò mí sẹ́ẹ̀kan, ànífẹ́ rẹ ṣáà wà lọ́kàn mi ni. Lọ́jọ́ náà o tún bá mi ṣàwàdà. O sọ̀rọ̀ pé Sisi yìí yóò mọ ọkọ tọ́jú o. Nígbà tí mo yára bá ọ mú ọtí wá láì ṣọ̀sẹ̀, o sì tún bá mi ṣàwàdà dáadáa lẹ́yìn ìgbà náà. Ìwọ náà yóò rí i pé lọ́jọ́ náà, ó pẹ́ tán láàrin ìṣẹ́jú 5, n ó ti kọjá lọ́dọ̀ rẹ bí ẹ̀ẹ̀mejì. Kì í ṣe wípé nítorí nǹkan míì, kó o lè bá a rí mi ni. Mo ṣàpinnu lọ́kàn mi pé bí irú ọkùnrin yìí bá fi lè jẹ́ ọkọ mi, bí ò tiẹ̀ lówó lọ́wọ́, mo nígbàgbọ́ pé yìnyín nínú ilé wa yóò máa dùn. Nítorí èmi rò pé owó kọ́ nífẹ̀ẹ́. Ẹlòmíràn wà nínú ilé ọlá, ṣùgbọ́n ọkàn rẹ̀ ò balẹ̀. Nígbà tí Ọlọ́run yóò sì tún wá ṣe é, n ò mọ̀ pé ìwọ náà yóò mú un mọ́ra ló jẹ́ kó o pè mí. Nítorí náà Rọ́pò, jẹ́ kí n mọ èrò ọkàn rẹ. Mo fẹ́ kí n jí kí n sì máa kí ọ káàárọ̀ ni. N ò fẹ́ kí n máa fi alaalẹ́ sìn ọ́, kí n máa dágbére pé ó dàárọ̀ fún ọ. Ṣé wéré ọjọ́ ń lọ? Rọ́pò tún fèsì pé Mojí fọkànbalẹ̀, nítorí pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèyàn fi pa àmúkúrú pẹ̀lẹ́. Bí ènìyàn bá fi wàdùwàdù pa, tẹ̀sán lè sò. Ó rọ̀ pé kí ó má dámọ̀ràn àti kó wálé rárá.
nítorí ẹlẹ́ran ara ni òun náà. Bí Àkànkẹ́ bá fi lè gbọ́, ìkòkò ò ní gbomi gbẹ̀yìn. Ohun tí ó lérò lọ́kàn pé bẹ́ẹ̀ ni yóò rí, ó lè má rí bẹ́ẹ̀ o. Ó ní àtàǹpàkò ni yóò júwe ọ̀kan nígbà tó bá yá. Àwọn méjì jọ dágbére fúnra wọn kí Rọ́pò tó gbalé rẹ̀ lọ. Rọ́pò bẹ̀rẹ̀ sí ní ronú. Ó ní Àkànkẹ́ fẹ́ràn mi púpọ̀, ó bá mi jìyà. Ewé ara wa ti pẹ́ lára ọṣẹ, ó sì ti dọṣẹ. Kò sí ọ̀nà tí ohun tí mo ṣe yìí kò fi ní fẹ́ fa ẹ̀jẹ̀ ríru bí ó bá gbọ́ lójijì. Ó jẹ́rìí mi dé góńgó, kì í fẹ́ gbọ́ kẹ́nìkan wá bá a ṣe ìbàjẹ́ mi. Ènìyàn kò ní mọ̀ pé ọmọ bíi 5 ti bọ́ lára rẹ̀. Ó lọ́gbọ́n, ó lóye, ó má pọ́nlé àtàyèsí ọkọ ṣe. Ṣùgbọ́n mo ti fa àyè gbèṣù. Ògiri mi ti lanu, aláǹgbá Mojí sì ti kó síbẹ̀. Mojí ti ta mí lọ́fà ìfẹ́, ó ti gún mi ní kẹ́sẹ́ ìfẹ́. Ó ti yarí kanlẹ̀, ó ní dandan àfi kóun fẹ́ mi. Ọ̀rọ̀ oyún ti wọ̀ ọ́, ó sì ti wá ṣẹ́ kanlẹ̀ pé àfi dandan bóun bímọ fún mi. Báwo ni Àkànkẹ́ kò ṣe wá ní mọ̀ o? Bí mo bá wá sọ fún un kọ́, ǹjẹ́ òun ó tún gbádùn nínú ilé mọ́ bí? Òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú rárá. Bí obìnrin kan bá sọ pé kò sí bí ọkọ òun ò ṣe jẹ́, òun rí owó gbà lọ́wọ́ rẹ̀ déédéé ni. A jẹ́ wípé òun nìkan ni lọ́wọ́ ọkọ. Ọjọ́ tí ó bá ti mọ̀ pé ẹnìkan ń bá òun pín bẹ́ẹ̀dì, ọjọ́ náà ni ìfẹ́ rẹ̀ yóò ti máa kásẹ̀ díẹ̀díẹ̀. Bóbìnrin kan bá sì ń wí pé Ọlọ́run má lè níyàn kúrò nídìí ẹrù rẹ̀, a jẹ́ pé ó ń rí nǹkan gidi rámu ni. Èyí ni apá kìíní ìwé wa Àṣírí Ìkọ̀kọ̀ látọwọ́ Bánjọ Akínlábí. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.